ọkùnrin kan sọ fún Jésù àti àárín ọ̀pọ̀ ènìyàn pé rí, olùkọ́ni, sọ fún ẹ̀gbọ́n mi ọkùnrin pé rí kó pín ogún ilé bàbá wa fún sílẹ̀ fún ọ̀pọ̀ ìlú mi. Àmọ́ Jésù dáhùn wá sọ fún pé rí, ọ̀rẹ́ mi ló fún mi jẹ́ adájọ́ àbí alájà yín ipa pínpín ogún. Èyí náà Jésù sì sọ fún gbogbo wọn pé rí, ẹ ṣọ́ra dáadáa fún ìfẹ́ ọrọ̀, nítorí pé rí ìgbé yóò nìyàn ọba tẹ̀jọ́ lọ́rọ̀ kò dá dúró èyí ìhùn ní rẹ̀. Ìgbọ̀n náà Jésù sì pòwe kan fún gbogbo wọn, a sọ pé rí, oko ọkùnrin ọlọ́rọ̀ kan so èso pípọ̀, ọkùnrin ọlọ́rọ̀ náà sì bẹ̀rẹ̀ sí reri wò, a sọ fúnra rẹ̀ pé rí, kí mo gbọ́dọ̀ ṣe ìná èyó tó yé mo lè kó gbogbo èrè oko mi sí. Àmọ́ ìpàrí ọ sọ fúnra rẹ̀ pé rí, mo mọ ohun yẹn máa ṣe, màá wó àwọn àká mi palẹ̀, a máa kọ́ àwọn ìhó lílá, màá sì kó gbogbo èrè oko mi àti gbogbo àwọn ihun ní mi rẹ̀ sínú. Èyí náà màá sì sọ fúnra mi pé rí, ó kàn mí wò ọ ní ọ̀pọ̀lọpọ̀ ihun ní ìpamọ́ fún èèmọye ọdún, máa sinmi, fẹ́ máa jẹ, fẹ́ máa mọ, fẹ́ sì máa jẹyé. Àmọ́ Ọlọ́run sọ fún pé rí, a ṣe èrè yọ jẹ́, owó ẹni gángan ló mọ́kú, gbogbo ohun yóò sì kójọ fúnra rẹ̀, lè sí máa wá jàǹfààní rẹ̀, ẹ̀rìn ni mo rí, fún òní ẹ bá ń kó ọrọ̀ jọ fúnra rẹ̀, ìyẹ́ kò gbó á ti jẹ́ ọlọ́rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run.